ẹrú àláàwọ̀ tọ́lọ̀pọ̀ bá yọ́nú sí mi ní ẹfarabalẹ̀ ẹ̀mí sòro èmi àti ẹjọ́ ìyá mẹ́ta ni. Ọkọ ìyàwó ọ̀rọ̀ ni. Bami, so possible. Emi ba mi joko mo se mo. Ti ready. O me do ma ni. E do gbagbe sina e do nse. Shambolo ma aye pelu nkan to so. Ki je pa mi lo.